ori eleyi ori owo mi ori adura mi bi ba ti ji ti mo fori bi bale olohun ba wa lai akoko ti se pe mo pe iwa ni o da ko se yan gidi ga ju e ni bi ori ti bi ti bi ni ja so olohun ba to pe mi ko to pe mi so je si wa ju eje ka jo eje ka yo omo lorun gori I'm not going to be able to do it.